kọ́ ló ra o, Ankara mà ní ó ra o. Aya mi èmi olówó àbáyá o. ẹ má gbé wá o, balẹ̀ fẹ́ máa ti bẹ̀rẹ̀ o. àwọn ọ̀rẹ́ mi àwọn tí ra báyà o. tó fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ o, ṣé kó sí ní kóró. Yahoo ṣáàní lọ́kọ́ gbogbo ọ̀rẹ́ rẹ̀ o. kí wọ́n lọ́kàn mi ń bẹ̀ o, ẹ̀yin náà jáde o. àkẹ́ mi ó sá sí wà báyà o. ẹ má gbọ́rọ̀ kọ́rọ̀ o lẹ́nu Yahoo àfa Ọlọ́run. A'udhu billahi o, èmi ò ní lè jalè o. Ankara ò sẹ́wọ̀n tẹ́gbẹ́ mi wà báyà o. àkẹ́mi wọ́n dá yàtọ̀ nídìí. bóyá kó wọlé sí o tó wọ́ lọ́dún tó lọ. Torí mi olówó àbáyá o. sójú kìtì yìí ni kẹ́mi tún wọlé sí. ọlọ́run irú ayé wò wọlé rí. ṣé wọ́n gan ti béèrè o ohun tèmi fẹ́ wọ̀ o. jàlábíà tèmi wọ̀ lọ́dún tó kọjá ni. ọkùnrin lẹ́yìn ìfẹ́ tẹ́lẹ̀ fẹ́ ìfẹ́ṣọ. my sweetheart tẹ́mi fẹ́ wà báyà o. ṣọkùnrin ló wáyé oṣù obìnrin pẹ̀lẹ́tẹ̀. my darling èmi olówó àbáyá o. àti pé àníyàn lọ́lọ́run mà nílò kó kí n ṣe ìmúra mà ló ń wo. anakumu láì ṣe bẹ́yìn lẹ́kọ̀ọ́ wa. pé ká múra dáadáa ó bóyin kẹsìn wa. ó tán lọ́rọ̀ tó sọ tágbára ẹ̀ bá yọ. àṣàdúrà kọ́lọ́run bùkún mi. kọ́lọ́hún ọba ńlá fárísì kí tó pọ̀ fáfá mi kó lè gbọ́ bùkátà o.